happy birthday sir. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ mọ obì lórí àtẹ. Bí ọdún bá kò pèrègún, a mú àwọ̀ tuntun wá sáyé. Ọdún 2023 ó ṣojú wa, ìdùnnú ṣubú láyọ̀. Happy birthday 71 years Àkànbí ọmọ olódòdẹ Jagaban ní tilé toko. Aṣojú Oduduwa, Asiwaju fún gbogbo akéwì ní tilé toko. A bá bàbá yọ̀, a sì tún bá Asiwaju dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọdún 71 71 years lókè èèpẹ̀ kì í ṣe ìrìn àjò tó kéré. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tilẹ̀ ti fi mú. President-elect Bola Ahmed Tinubu, happy birthday sir. Kẹ́ ẹ fi ọwọ́ pawú, kẹ́ ẹ fèrègì jòbì. Ìgbà ọdún kan ni. Aṣojú Oduduwa ká tún péjú ṣe tẹ̀mí.